Ori orin ewi ote yi woye gidi ni ijele orin bi afefe ti se gi oko lalo lalo to keti sale ile wa ododo ni mo bi forin ewi eyi dagbada nla fun ko wa ibi arogun ba ti de fila gangan ibe ni jodun bata ilo si waju bi asinde to ye ki ese o bo rironu si ati woye won lo ja so won dorin iri ni si ni se ni lojo omo naija te ti gbo ka tun bara wa so toro Ebi ori ba ese wa lo ka wi ka gbo okan lo ye o sa latona bi are ni ba ku doju ko okan topolo eni gege ni seda ti duro bi atokun fun rin ajo eda laye ibi opolo ba ti joba ka ma wo le jan pata saka lo daju iko bale aye eni ni eni okan re ba ti kun fun kiki eri laye iru eni ma tele lodi odi labe le wa Takota bo eya mi leti yin o ni un to sonu lawujo wa ni ti pe ose bi le olori ko rara to fi di bi pa jo npe nu na to fe dun toto ki lo n to le fatawujo wa to fi je pe di le wure wa n jabo loja ere o to ka kuku wi esin gbagba tesin asin la to gbaju gbaja lori lede wa ba ti n se won to se boye kaye oda ni Ewo la kara to wa dori akanyin to degun fomo Nigeria. Awon ile okere agbaye mo ronu woye won gidigidi ki lo n to ma ye won da. Agaga awujo ile awon funfun ani ki lo n ti won mu salogun nibe to jaye oroju. Ka mo gbo ologbon sogbon a ki dagba ma ki ma rin asayan oro gidi ni. Sebi kaye o fi da ni. Eta jara wa nya nle wo won to ge labe le wa Nigeria e wa me gbo orile di America nu lara saju ti je laye nbi lasan la se baye won dani melo melo ti gbogbo eto ilu nlo ni abeun pataki gaga ni fe ti mu ni koko to ba ye aso nipa asiri lo si waju won ife aise tan kedegbe ti ojo ni sira won ni Ife sowo po gaga ni woye esin won akoko ife lo lori ohun to mu kaye o rogun rorun la America Ife ni won fi n gbe ni aye ni ti won bo je ni bi ise bo je lele ka je ka eto ajosepo laarin eyan gbogbo Ife gbokan won po debi mo le ro lo pata lenu won ni ije gaba lu si kaka o si ro wa mu Apele ti nbe fun lowo ni nbe fun mekunu nibe ife to denu lo je o waye God bless America ti won ma nso letehun oro ori ahan lasan ko rara ohun to denu won gan ni fi ti e gbo ti e ninu ome ni keji lara osisi ife san mi lo ye won o ma pe won la America oro ife kan pa laye tori bi o ba ti wa itu ba tu se ni ife ni so gbogbo to da laye ni oya me ka lo Kiki tara eni je ni wa bosi eni o korira orilede re to gbe wa isola omo olanrewaju mo to pepe ilu russia to fi de ukraine pe mi ni an gbe lowo ran abe un taye fi da eyo ebi o si payin ni bi ani e salaye ka gbo eto abu ilu yin da boya dudu le ya opolo eyin lo ni duniyan ife la ko je ofin la boy to pepe ti mo ku se nipa won fifera won denu kari kari Ife orilede won se lo ga patapata ohun ti e so to ya ni lenu ife orilede won to bi ju nte ni si baba ti yeye to bi won lomo lo baba eni ti en ta se agere lati gbabode funlu ife omo sorilede re o si ni jo mo wole ran ni
mi o je po mo ti le rojo ta ko baba e lara abo wadi won ni inu okan gege ni fe nje ajo se to wa laarin okan topolo o roju to bi yeye opolo la fi ronu ironu ni sagbode gbadi okan we dalaye ohun ta ba nro ta di okan ka je yi omo olanre waju adua ni asime se ka ma ro n to dani okan ti fe gbe nbe lo la lafi aju laye ti mu kile aye eni o ma wa ni rorun oro won o yato si ti Saudi Arabia ese ase lati won se nibe e wa gba ni laja se ba kun se ni Nigeria wa bi won ti kirun gaga la ku jo n kirun asiko awe labunlana awa musulumi Naija n kenu ro lasiko to su ohun ba le aimoye si lalaja talaja ta ni nle wa to je pe lodun lodun lo mi le de rele oluwa ilu ti a se yaya ku ya kale bi iru eyi mo ni boya dudu ta je ni lo mo ba mi mo da se wa luwa laya won ni hubuli wa to ni mi na li imani sharia ni ife ile ni denu denu lara igbagbo gidi gidi lo je nu oluwa oni lo ni fe otu to ba ti joye ilu to lori tele mo lo gboro ohun yeye ke yeke oluwa oba to fi lada sibi ka ma sore funra wa se wo mo pe kife ara wa firin le lokan wa ni inu ni bi ni ewo ni ese ase lo fa aye gba tembelekun ke ta ke ni mo ni duku to fi mo gbogbo abosi ke firi pambele le ni o ba ni ru re ni wa oluwa lo me yogun ta jo n gbe sira wa ni ti wa ase sin se sin esun ra won iwa buruku asonu lokan topolo ti wa aifera eni denu la fi n lo le aye ni tiwa idara lugi ni gbogun tiwa abaje ife to nu wa nu asale wa la ba mojuto ba pin orilede wa lalabaja ba gege bi orilede kankan ko le ran wa lowo ki lo n ti an fe gbe se nibi ife gbe jajeji e wi fun mi na nibi won je n pa ni ise sowo se fe n be nbenu afowo owo sa lohun to mu aleru lopolo ka tun wi ka gbọ aife ile ni la femi afemi to to fa towo jiji ko repete ni ko to oba se omo ni keji gege bo ti feran ara re ko fi gba kankan wo wa leti eni o ba moju Nigeria ko kilo fun bi o ba ti e fun ni le pepe polo si se bo ye ko ni tawon omo jawa ti wa ti re bebe e ba ona awala le pe awala la sasi gbigbona ke lohun ta fe ri gbanu kaye enikan o le baje kita ni o fi da awon o to se aroje le opolo mo ni ile gesi ile canada ile australia te jo n sa lo awon iba me daru e lasa eyin jari bede si ogun eya meya ta jo gbe lowo ni bi mo fi wa se ran baba wa lawon eya oyinbo ta fe lo mo te ba ti nile okeri awusa o da yoruba osun ibo osan mena afi kiki awa wi la ri wa si lasan nibi ati roma alade gege ti won tun gbogun sira won oto si logun ti mo debi to ba je le olorogun ni wahala ya so ijegbe ya so ni je gbogbuku ti n sele laarin awon eya yoku lo ife roju se lese gan ni labe ile wa bi eya kan ba gori apere ijoba nle wa owon fífi la lójú ni àwọn epo pàtàkì pàtàkì fún gbogbo ẹ̀yà yòókù. agbóná yorùkú láyé ń bí níbi kádẹ páńpẹ́ ẹ̀bú fúnra wa ìfọ̀rọ̀rọ̀rẹ́ ni wò sì gbéwọ̀n kankan láwùjọ wa àwa la ni wíwá yé mẹ́yà tó ń tiwà ọ̀kẹ́ jua aré gbogbo ohun tó bá lè gbà ní tiwa bí kíláàjì ilẹ̀ yóò jẹ́ téèyàn kan ṣoṣo lọ̀pọ̀ ọmọ Naija ní lágbárí ìfẹ́ owó tó ń tọrọ kíkójọ lásán la ní ìlànà ọ̀hún sì lọ̀pákù tẹ̀lẹ̀ ohun tá a fi ń lọlé ayé wa àjọṣepọ̀ rẹ̀ ìbá àbàjẹ́ bí mọ̀lẹ́bí bá lè tún ó túká ẹni bá lè kú ó kú ni abájọ tí gbogbo ìlú dó mú kẹ́
asiporapo to ba je pe a ma rorun ni ki won ko gbogbo omo Naija lo sa America ki won wa ko won ara America wa sodo ti wa gbogbo enu ni mo fi soro omo Naija tun ba America je nibe iwe ikukun foni wa sile laye nbi awa gaga ni toro ara wa boya lo le podu mewa ta fi romo Naija ti won a ma sa wa bi fohun gidi ta won funfun ti ma so Nigeria da are le okere kan lo wo dudu titi oro Nigeria yi gan lo si rode be mo fi lanu ko to san mi lori lo dari o la won ta won je funfun kan le yan aworan lasan lo pa wa po awon alawo dudu e se yan laye nbi o ni bi dudu ti lapa lese bi mu loju lenu ti won soro un iye o so pe won ba funfun doja ala dale jo ni laye ko ni won o je dede oni so to ka ma folongi ni weru eran ko amotekun o lawon dudu la ba ni bi ki won ma se ra won lose abi se weran ko ko un dudu ni tara won so ko eru o la saaju tin ko wo won je to ba ti fun an lowo ta sore won atukan sara si komo ko jogun kin ti jogbon lo pa won agba ti nbe laarin eyan dudu ni lagbari aje to ni madiyan tola ohun ti dudu ba nje lowo lo nto ba won idi re nu tawon odo won fi nla lase dudu leni ti jaye omo ti e mo gba je nwi fun o bo je lesin asin lo bo se lesin dagbo ti fi feran omo eniyan ba la panu wa re gbogbo enu ni mo fi so keferi panbele ni ogede pe nwaju oluwa o to si rakuraku ni onu opolo bojo lowo to je ko ni olara lati re ni o ba ku ye ka to fun lowo eni fe omo ni keji dagbere fun lopolo lapani lekun jaye bojo ntaja ti fi ri aje pajude di oja losu won iwo ni ro funfun alujibiti ota omo ni yen ni o ti fe omo ni keji ba nbe lokan re ni o ba ti ma fo be yin jo ma raye ni suje ohun aba se fo mo enikan bo ba pe ti ti ohun gangan le yan gba iwa to ya di mo je ni deru o je tun aniyan re se iwa bi wa ilara ti wa bi wa je ku mo yan ta ba fe ki Nigeria wa yo tu ba tun se ka fe ra wa denu denu ni ife ni o fi paro bo ba o pa bo ba o ku lese